Ire lo ni o ori re akire o ayo ase toya abinu pe mo ba oloye mo pe oloko o mo ni oko ado ni oko aseye o ni o ase isham odun ninu owo ninu oro to po repete ayo ade soya o osere to gbaju gbaja to gba fe oku ori re ojo bi re to ni o ninu kako si ni mo to ti tumo to po ni logbon ayo ade soya ti e ta won yo o ka dupe lowo adani waye to mu e wa laye o oba ti o je o farapa egun ayo pa e la soya tomo tomo ope ye o oba ti o se seju si ko ma se ni kon lore adani si abani se a ma se wa riri se kabiyesi so ba gbaye o ayo ade soya o oreke lewa obirin ro gbojo are wa obirin o amo lara bi olo abi kan fi fara oyin agun aso lo eni okunrin ko lona to fowo gba ori mu to ni tele yi o ba jaya eni asi jale eni ori ti tado ayo ti won sede igbare to dun yi lase le dun mare ko ni ku mo lojo mo ni ayo mo fe re le awon baba to bi e lomo ijebu omo alare ti se le awon baba to bi e lomo mo bibi re le do fowora eyi lo ma sale jeje jeje bi eni ti o ro bi rin ri o omo luwa eyi lo mo lu abi omo alage mo otu yobo yobo ijebu ni yo omo arojo joye omo arowo joye meji ko omo arigba nla gbowo eyi lo ma gbowo bi eni ko yan gbo o mo ni kekere ijebu owo dudu ijebu owo pupa ijebu owo igbe ijebu owo ni ani to ba wu jebu wawe ni won ni wini wini to ba wu jebu o wawe ni won ni wini wini ani to ba wa wu jebu wa fe ni won to kuku sojo alagemo afiju ijebu ti foko re je ape mo layo ade soya o sojo odun yi o se mi ran si o olayi mi ka iga re le ni je ire o ire kabiti won mo lojo bi to ni o.